ẹ jẹ́ ká mọ èrò àti òye tiyín lórí tuntun tí kábíyèsí Olúwo tìlú Ìwó tí wọ́n tún gbé jáde yìí. Wọ́n ní kábíyèsí Ọ̀nìrìṣà ńlọdẹ ìyàwó àwọn tí àwọn lé jáde lọ́jọ́ kìíní àná pé ńlọdẹ sáwọn láti wá pa òun, láti wá ṣe ìjàmbá fún òun lórí ìtẹ́ kó tó di pé àṣírí tú tí àwọn fi lé jáde. Ìbéèrè tèmi ni wípé ṣé àwọn oníròyìn ni wọ́n lọ bá kábíyèsí Olúwo tìlú Ìwó ní àbí kábíyèsí tún wò wípé kí ni àwọn tún lè sọ tí wọ́n tún fi sọ orí ilé jáde. Torí pé nínú fídíò yẹn tẹ́ ẹ wò yẹn, èmi ò rí àpẹẹrẹ pé àwọn oníròyìn ni wọ́n bi bàbá léèrè ọ̀rọ̀. Èmi ò rí pé àwọn oníròyìn ni wọ́n fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú bàbá. Bàbá kàn wò wípé èyàn Olúwo wọ́n kàn wò wípé kí làwọn tún fẹ́ sọ tí ó tún mú ìgboro ni wọ́n tún fi sọ orí ilé. Tó bá jẹ́ pé kábíyèsí ń wò wípé àwọn yẹ káwọn ṣe nǹkan tàbí sọ nǹkan tí ó tún mú ìgboro, ṣé irú àwọn ọ̀rọ̀ báyìí ni, ṣé irú àwọn nǹkan báyìí ló wá yẹ.